ọmọ adé amukun ẹrù éwóó ọ̀rí mo wá ń sọ pé òkè lẹ̀ ń wò ẹ wò sàlẹ̀. ọ̀rọ̀ nàìjíríà ó polúkúmùṣú ọ̀rọ̀ gbogbo ayé ti wá ń di dàrúdàrú. ẹ rí gbogbo ẹ̀ pátápátá ti wá ń di dàrúdàpọ̀. ọmọ adé mo tún ti dé. ìkìlọ̀ rí látòrí ìtẹ́ mímọ́. ẹ̀mí fẹ́ sọ̀rọ̀ bóyá gbogbo yín pátá ẹ tẹ́tí gbẹ́lẹ̀ jẹ́ ọ̀rọ̀. ọ̀rí mo wò ṣàkùn mo wá wọ̀rọ̀ nàìjíríà iṣẹ́ mu ló pojú lúkúmuṣu. ọ̀pọ̀ wa ń béèrè wípé báwo ló ṣe jẹ́ náà. wọn pátápátá wọn wá ń bú gbogbo lórí pátápátá gbogbo. ọ̀rí èmi wá ń sọ pé amukun ẹrù éwóó náà òkè lẹ́wọ̀n ẹ wò sàlẹ̀. ọ̀rí pé gbogbo ayé pátápátá ti wá di rúdurùdu. ọ̀rí pé gbogbo wọn rèé gbogbo wọn pátápátá ti wá ń ṣe bó ṣe wù wọ́n. gbogbo wọn pátápátá wọn ò ná ní ọlọ́run mọ́. ọ̀rí gbogbo wọn ò ní bẹ̀rù jesu kristi. ọ̀rí ṣèlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ni ò sí ńbẹ̀. gbogbo òfin mẹ́wàá tó rí pátápátá bọ́lá ṣe fẹ́ ká mọ̀ ṣe ká mọ̀ gbélé ayé wa ni. ṣùgbọ́n ìdọ̀tí kùnà báwo ni ìlú ò ṣe wá ní kùnà. ẹ̀yin gbogbo yín pátá mo ní kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wá gbéyàwó ọ̀rọ̀. àwòkù ọ̀rọ̀ rẹ̀ wù ọmọ adeOriki lèmi ń jẹ́. mo tún ti dé mo fẹ́ mọ́ túṣu sí wọn lẹ́nu kí gbogbo wọn mọ́ gbọ́ kán mọ́ jẹun. ọ̀rí iṣu gbóná rèé ọ̀rí gbogbo yín pátá kó mọ́ jó gbogbo yín lẹ́nu. ẹ fetí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wá gbàgbé ọ̀rọ̀. ọ̀rí láyé àtijọ́ rí bá a bá ń lọ léèsìn ẹ̀kọ́ ọlọ́run tó yẹ ìkòrògòdò ni wọ́n fi ń kọ́ wa. wọ́n máa kọ́ wa pé ìwọ kò gbọ́dọ̀ jalè ó kò gbọ́dọ̀ pànìyàn. wọ́n jẹ́ àrí pé oníjìbìtì pátápátá ọ̀tá ọlọ́run ni. ọ̀rí ẹ̀kọ́ tó yẹ pèrègèdè náà fi ń kọ́ wa lójoojúmọ́ ayé o. wọ́n ní bílù bá ń dára tó bá ń tòrò ó jàre ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. ṣọ́ wá rí i pé àti wá ń pè pò mọ́nú àlìkámọ̀ ojàre nílé ìjọ ti wá yàtọ̀. àṣé lóòótọ́ ni kristi wípé ǹjẹ́ tí n bá ń lọ bí n bá ń padà ǹjẹ́ wọ́n lè bá gbàgbọ́ mọ́ bí. ọ̀rẹ́ ṣe rí i pé gbàgbọ́ ti fẹ́ tán pátápátá korogodo. ọ̀rí gbogbo wa pátápátá ìfẹ́ ara ni là á ṣe àti ìfẹ́ owó. ọ̀rí nílé ìjọsìn ó bá délé ìjọsìn bọ́ ò bá rí ṣe lásán ọ́ fẹsẹ̀fẹ́ ni. torí wọ́n máa sọ pé my God is not a poor God, my God is not a dirty God. ọ̀rí kàkà tó yẹ kán ṣèjọsìn kàkà kó yẹ kán wàásù kán yìnyín rere owó ní gbogbo wọn ń tẹnu mọ́ kiri. salvation is missing ní gbogbo léèsìn. ọmọ adé ọ̀rí àwọn tá a pè lólórí bíi gómìnà àwọn kọmíṣánná tí mò ń wí ṣebí ilé ìjọsìn ni wọ́n ti dìde gbogbo wọn pátápátá láti kékeré ni wọ́n ti ń lọ ilé olúwa. ìgbà tọ́rọ̀ ti yẹ tá a fi gbọ́ wọn mọ́ gbogbo wọn pátápátá wá do níyàwó. ọ̀wárí aníyàwó lọ́mọ kékeré alóníjìbìtì lágbàlagbà. ohun tá a ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwùjọ tí gbogbo ayé mọ̀ ń sá fúnni ni. wọ́n máa lọ mọ́ ń lu jìbìtì ń jalè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti di ń tá a fẹ́ rí láwùjọ ni. aráyá wa fi wọ́n sílẹ̀ wọ́n máa sá fún wọn. ṣùgbọ́n nísẹ̀yìn ọ̀rí oníjìbìtì àtolè ńlá bá dòwò pọ̀. ọ̀rí fẹ̀kàn tẹ́lẹ̀ rí láyé àtijọ́ ńgbà tí mò ń kéré. wọn láwọn Ghana ní í ṣeṣẹ́ aṣẹ́wó ní í ṣe nàbì. ọ̀wárí ọ̀pọ̀ ọmọ ti wá daṣẹ́wó wọn ti wá do nínàbì báyìí ó jàre. ọ̀rí ṣọ́gbọ́n àtijẹ́ ní àbọ̀gbọ́ ojú kòkòrò ni ó jàre. ọ̀rí wọn lámùkún ẹrù éwóó wá lókè lẹ́wọ̀n ẹ wò sàlẹ̀ ó jàre. ìjọ ti fọ́nká gbogbo ẹ̀ ti wá polúkúrúmuṣu. ọ̀rí ọ̀pọ̀ ìjọ ni ò tẹ̀lé òfin mọ́ bọ́ọ̀lù alẹ́ ṣe fẹ́ kó rí. bó ṣe wù wọ́n ni wọ́n ṣe ń ṣe káàkiri. ẹni tọ́lọ́hun pè àtẹni tó pọ̀ lọ́hùn gbogbo wa dálé ìjọsìn sílẹ̀. ọ̀pọ̀ àti ẹ̀ ní a máa sọ my church that I built with my strength and money. ọ̀gbọ́n èṣí àwọn apọ́sítù Pọ́ọ̀lù ìjọ kìíní àná ń kọ́ brother John ń kọ́ ojàre. wọ́n kọ́lé olúwa wọ́n fi ilẹ̀ wọ́n lọ kúrò bẹ́ẹ̀ ni. ọ̀rẹ́ ìwọ wá kọ́lé ìjọ ó dẹ̀bi ti àyà tí onítìẹ́ ní.
ṣé wọ́n lọ lọ́rùn ni ọ̀rẹ́? Gbogbo wa pátápátá la ó jiyìn. Rí mo ní kékeré la ti ń pẹ́ káàrókò, tó bá dàgbà tán apá ò ní kà mọ́. Tó bá jẹ́ pé kékeré láti bọ́ wọn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní dàgbà kan wá di oníjìbìtì, wọn ò ní dàgbà kan wá dàgbà ọ̀rí kan mọ̀ ṣe yahoo. Ọ̀rẹ́, gbogbo ẹ̀ pátápátá wá dolúkúmuṣu. Àṣé òpin ayé ti fẹ́ dé náà nù, àbí gbogbo ohun tí ọlá sọ pátápátá tí wọ́n ń wá sí ìmúṣẹ. Bí n bá wọlé ayé òmìnú akọ mi, ẹ̀rù àbà mi jẹjẹ. Rí kì í ṣẹ́gun àti sùn ló ń kọ́ mi, kì í ṣominú àti rọrùn ni. Ṣùgbọ́n mo wá rí pé mélòó la fẹ́ yé gbòrògbòdò. Bí Kristi bá dènà, èèyàn mélòó ni ó bá jọba tó bá dọjọ́ kẹ́yìn. Rí àṣetò ó tọ́ pé ọ̀pọ̀ ni ó máa porúkọ mi ni ó mọ̀ fi lu jìbìtì. Èmi á sì ní pé n ò mọ̀wọ́ mọ́ tó bá dijọ́ náà. Bẹ́ẹ̀ ni Kristi wí, ṣe wá ti pé ilé ayé ti ń lọ sópin. Rí ọ̀rẹ́, kò sẹ́ni tán kan náà mọ́ rí a sì dáhùn torí ọ̀rọ̀. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ rẹ pátápátá ni ó gbé ọ débi tó o bá fẹ́ lọ. Ọ̀rẹ́, yẹṣẹ́ ọwọ́ rẹ wò. Alàgbàjọ ni mo bá wí. Rí pásítọ̀ tí wá di pásítọ̀ níyàwó. Rí gbogbo onínàbí pátápátá ní wá sọ́dọ̀ rẹ̀ kó o bá ọ̀run wọn lágbára, kó o fún wọn ládùúrà kan lè mọ̀ fi dá. Èmi ò mọ̀, mo ò rí irú ẹ̀ rí, kò sí nínú ìwé ìtàn. Mo gbọ́ tí Kristi sọ wípé rí gbogbo ẹ̀yin oníyàwó oníjìbìtì ẹ mọ̀ wá, ó ládùúrà àkànṣe tí wọ́n mọ̀ ṣe fún gbogbo yín. Bẹ́ẹ̀ bá wọlé Ọlọ́run, ẹ rí pé gbogbo ẹ̀ ti yàtọ̀. Ẹ wá ní ayé ń polúkú lóṣù. Ìfẹ́ oníkálukú là á ṣe, kò sẹ́ni nífẹ̀ẹ́ ọmọlàkejì mọ́ gẹ́gẹ́ bí ara ẹ̀ náà. Gbogbo yín pátá ẹ̀ tí ẹ wá gbọ́n mi. Ṣùgbọ́n ṣé bá a ṣe máa bá lọ rèé? Ọ̀rẹ́, ṣé bá a ṣe máa bá lọ rèé lóòótọ́ náà kí Jésù tó dé? Tí gbogbo wa pátápátá tá a bá ṣe tó yẹ ká ṣe, ayé á dára fún gbogbo wa. Rí láyé àtijọ́ rí à ń fọmọ tì, ṣùgbọ́n láyé ìsìn ta ló jẹ́ fọmọ tẹ̀lé, ta ló jẹ́ fọmọ tara àlé mọ́nà. Pàápàá jùlọ tó bá wá jẹ́ ọmọbìnrin, ẹ rí i pé ọ̀rọ̀ ti débi ọ̀rọ̀ kàyéfì. Ọmọ adé èmi yìí sọ̀rọ̀ jù. Mo ní ṣókí báyìí lọ̀rọ̀ tèmi, torí pé kì í dùn púpọ̀, wọ́n ti ní ṣókí lọ́bẹ̀ òkè. Màmá wọn sọ pé àgbẹ̀ tó bá dín ní àdúgbò dídì. Ohun tí ń bá wí pátápátá ó yẹ kó ti yọ bí ṣe ń sọkùnrin gbogbo. Ọ̀rẹ́ ká lè gbà ọ́ là, sì yíwọ ọwọ́ rẹ̀ padà. Alàgbàjọ, mo kí gbogbo olùṣọ́ ìjọ, gbogbo yín pátá àfiṣọ́ yín pátápátá lẹ́ ó jìnnà. Ẹni tá a pè àtẹni tó pọ̀ Ọlọ́run fúnra rẹ̀ pátápátá gbogbo wa pátá la ó jì níṣẹ́ tí gbogbo wa gbélé ayé wa ṣe. Ọ̀rẹ́, bó o bá ti ń sùn tó o bá ti ń jí, máa béèrè lọ́wọ́ rẹ pé ṣé ohun tọ́lá ní kì í ṣe gbogbo ṣe. Ọ̀rẹ́, báwo mo ti fẹ́ lọ gbọ́ ọ̀kẹ́ni mi náà? Báwo ló ṣe fẹ́ rí lọ́jọ́ ọ̀pá ní kéke àtọ́jú ayọ̀? Ọ̀rẹ́, báwo ló ṣe fẹ́ rí òwò lọ́jọ́ tá a bá pa wọ́n láṣọ̀dá, tá a bá ń dé wọn lálé òwò táwọn bá ń kọrin fẹ́lẹ́ dùmarè? Ọ̀rẹ́, níbo ló fẹ́ wà kán ṣe nínú náà lè jẹ́ ọ̀pá ní kéke ni, àbí ó fẹ́ bá Jésù Kristi jọba? Ṣé bá a ṣe fi lé ọ lọ́wọ́ lòún ṣe náà? Ọ̀rẹ́, ṣé bó ṣe bá náà lòún ṣe? Rí ẹni tọ́lọ́run tó pọ̀ lọ́rùn, ọ̀rẹ́ ọlọ́rọ̀ kiri. Rí a kì í ṣe mọ̀ tí wọ́n bá ń béèrè wípé ta ló ń fún mi. Ọmọ adé